It's time to celebrate the family. Going out for my G. How can we have all these men and they cannot go to war? We have been fighting for Thank you. Life at Fathia Williams' birthday. all the water bottle. Snapper. Thank you, boss. I don't know what to say. I say hi, it's a video. Hi. Thank you so much. That was for my wonderful sister, Fathia Williams Balogun. So beautiful, talented, caring. I love her so much. She's a wonderful sister. Anytime you have anything to do, just call Fathia Balogun. She will be there. So don't be surprised if you see everywhere so filled up today for many people, for great people in the industry. Because as she I just have to be there today for my sister. Fathia
don't like that. I'm say that come. Say gelato. What is it? Oh yeah, okay, I see you jump so. Hey, Baba, how you doing? How's everything? Straight bullet, cough bullet. Anyone no police. Hey, Baba, I don't pray for your partner. I pray at police too. Okay, yeah, yeah. Yes. Baba, fresh air find that cookie day. Baba, mo baba. Are you ready for time? Fathia. Let's go. Are you ready? Okay, all right, sir. Okay. All for my wonderful sister, Fathia Balogun. Happy birthday to you. Happy birthday to you. Happy birthday to you, Fathia. Happy birthday to you. Don't be surprised to see a lot of people here today. It's just for Fathia Balogun. You know, like my sweet language, Yoruba people always say, Ashesile Labowaba. So you just have to see a lot of people. That is why I'm here today. Nothing, nowhere, even if I'm not in the country, I will travel down to come to Fathia Balogun's party because she's so wonderful. Please, can you stay? Just a photograph. I'll come in, please. 2 minutes. Color. Joy. Color. Let's match it. Bow. Sábà sọ̀rọ̀ àgbà òṣèré tó dúró rẹ̀ tó ga tó rẹwà ẹ ti mọ̀ wípé Odunlade Adekola àwọn náà ni àgbẹ̀ fún. Àwọn náà wá bí ilé ní láti wá bá Fathia Williams ṣe ayẹyẹ ọjọ́ ìbí wọn. Ẹ kú dédé àsìkò ìsà. Àwa nìyẹn dúpẹ́ ẹ̀ ṣe gan-an. Ní àǹtí Fathia ṣọjọ́ ìbí kí lẹ lè sọ fún wa nípa àǹtí Fathia? Èdè ni wọ́n celebrate ẹ̀. Ni wọ́n celebrate wọ́n ti ṣe yes kí lẹ lè sọ fún wa nípa wọn. Nǹkan tó pọ̀ ni mo lè sọ nípa sísá Fathia Balogun. Èèyàn dáadáa ni wọ́n, èèyàn gidi ni wọ́n. Gbogbo àwọn tó wà ní industry pátápátá jọ ṣiṣẹ́ èèyàn dáadáa ni. Fathia Balogun èèyàn dáadáa náà ni. Ìdí nìyẹn tí gbogbo wa fi wà nílé ní pàápàá ìjùlọ àwa láti wá time láti máa ìbí lẹ́ni. Ọkọ̀ ní ká bá sọ 50 ní ilẹ̀ Yorùbá. Ní ìka Yorùbá, kí la fi? Àádọ́ta ni mi ìdẹ̀rẹ̀ sọ mí lẹ́yìn. Àbúrò yéèpè too much money. Sílẹ̀ fún mi bọ́lá fẹ́. He was actually looking out for you. Agbapika lọ ṣe lọ. Agbapika. Bóyá lọ pick. Bàbá ń bá ìsọ̀rọ̀. Ó lọ pick. Ó ti lọ pick. No, kára fún mi gara. Àyìnkẹ́. Òṣèré bẹ̀rẹ̀. Latest level. Ìyàwó ní kéré rẹ̀. Ìyàwó tá a ní. Bàbá fún ẹ. O lè gbẹ́rú nọ́mbà. Kí wà lọ́wọ́ ẹ̀?
God bless you. So sweet. tí mo ní kó lọ bá ẹ ṣé ló padà lọ bá tó òun á tọ̀ lórí ẹ̀ fún un yá. Gbogbo ẹ̀ ìpínlẹ̀ yà ìgbésẹ̀ bá rẹ̀ ṣe o. Máa ń tẹ̀sí nígbà tó ṣe ọdún ìgbà ìlú lọ ṣá. Ó ṣẹ̀ṣẹ̀ kọ́ fún ẹ̀mẹ̀ yẹn. Lórí mi pé ṣé máa ń gajù olówó lọ? Alpha, how you doing? Má jábọ́ lórí tẹ́kọ̀ọ́. Má jábọ́ o. Alpha. Dájú. Ìwọ oníṣẹ́ ìjọ. Wẹ́ẹ́ di ẹ̀ tó dùn wá tó ta. Ṣé ti kí wọ́n ní? Saloni. Ọ̀rẹ́. Kakawa window 001. Never knew. Okay. Hey! Yes, ma. Gbogbo tíátà. Yes. How are you? Get it. How you doing? Ó ní àwọn tó kù mí wá o. Ó kàn lọ ajé fún wọn wá. Ẹ bá ń pè wọ́n o. Ajé o, akóde o, àdúrà wa gbà. A ti ṣe àṣọpọ̀lọpọ̀. Bàbá o. Bàbá o. Làwọn èèyàn tún lọ. Báwo ni? Ṣé wàá pa? Ẹ wá dúró nǹkan tí ọmọ gbé síwájú. Sísá mi. Báwo ni? Wọ́n lọ ní kí n bá òun gbà kí àná.
Okay. Mumba. What is that, TP? I'm excited. About what? About Fathia Balogun. That's good. Lane fast, call it high speed. I've been working hard, yeah, I've been working nightly. If you think you'll win, not fucking likely. I be taking shots, yeah, cold-blooded, icy. Watching numbers grow is what I call sightseeing. In the front row, run it up when they hype me. The following grows, they know how to ignite me. Call me CEO, I've been running shit right, see. And I ain't playing games, I create my own lane, making pleasure out of pain, turning losses into gains. I'm the boss, I'm making change. I've been rocking this exchange, popping off and risking things. Gonna make a fucking name, I just wanna be famous. But I don't want that cheap fame, no I'm not that vain. I just wanna be greatness. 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 Ain't no motherfucker in this world can do it like me. Open up your eyes and insert a little rising. You don't have to love me, you don't have to like me. Got enough love in myself, in my psyche. You should have the same in your brain nightly. If you wanna taste, bitch, you can fucking try me. If you wanna hate, bitch, you know where to find me. And if you go and hate this, you can fucking bite me. Okay, I'm going off every chance I get. I don't really take a loss, well, I'll admit. That's why I'll make it to the top, yeah, I commit. And no, I'm never getting lost, I get after it. Investing in my own stock, cause it's faster than any crypto hits go, let me spend. Everything that you see is something I invent.
and it's only a percent. I'm gonna take shots, if I miss all, forget it. I'll take a fat loss just to learn all that's in it. I'm taking snapshots, learning how to fall and get it. I'm getting back up, always stand tall, don't sweat it. I never back up, I don't miss a thing or regret it. I'm always learning, you could call me academic. I'm always working, never been apathetic. Bad energy is like a poison, needs a man, a septic. Ain't no motherfucker